Allah shall restore you. Oba wo lo bi aron. Onile wure o. Arole Oodua Ooni Babatunde Adeyeye Enitan Ogunwusi Fari,
Arole Oodua Ooni Babatunde Adeyeye Enitan Ogunwusi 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 Arole Oodua Iṣẹ́ ò nílò ọmọ. Àwáyé má tẹ́ mú ma pé ẹ̀. Àwáyé má tẹ́ mú. Arole Oodua. Àwáyé má tẹ́ mú pé ọ. Torí ó ń fọ́ tá pé omi rẹ̀. Tó bá bù sí orí báyìí tó ń bọ̀ lẹ̀ ni. Tó bá lẹ̀ bù sílẹ̀ báyìí máa ń nípa. Omi lálẹ̀ kọ́kọ́ tẹ̀ ká tó tẹ yan ni. Ilẹ̀ ọ̀kẹ́ afọ́kọ́ yẹ. Oodua Ooni lẹ̀ ìwọ náà ló jẹ́ bẹ́ẹ̀ ìwọ ló ní lẹ̀. Ọba wolo. Onílẹ̀ ẹgbẹ́ jí àmùdíkù jù ẹ̀wọ̀ eré jagun. Ó bá iná jà ó dáná, ó bòrò jà ọ́. Ó bá pàǹkàrà lórí omi ó tẹ̀ yìí. Onílẹ̀ wúre o. Ọba ìgbàlà lórúkọ tá a pè wọ Oodua tẹ̀wọ̀n. Lé ní ìgbàlà wọlé tọ̀. Aṣẹ́ ìlú rẹ̀. Rolé Oodua. Àdúrà ni ní ọlá Saheed Osupa. Lé ní ìgbàlà wọlé tọ̀. Aṣẹ́ kọ́ aláṣọ rìṣà. O ti rí ìgbàlà tẹ́lẹ̀. O rẹ̀ ṣe ń rí ìgbàlà ni o. O tún wá sí ìlú
emi tun je pe igbala lo te bi adura ni igbala o odura lo nje be to ba fe lo si waju laye wa gbadura fun igbala lo si waju o fe omo laye wa gbadura fun igbala o o fe lowo laye wa gbadura fun igbala olowo ni o fe pe laye wa gbadura fun igbala ko pe laye ani bo je voulu comme lori ite odua gege bi arole odua oji be yeri yeri odua lu je be o leni igbara woni to wa ka se ajikemi o gbe olomi iyawo o gbe olomi tutu ni iyawo o gbe olomi gbono ni iyawo ta ba da mi gbono ta da po mo mi tutu a mo yato tori jomi jomi oni ti were jeje ti omi tutu to ba papo pelu omi gbono ko se to ma mo yato e to ba de ibi ti ibi wa nbe to ba ko wa nbe lagbara olorun lu mari ati esin dale le ka ro ji ibi mama fori e bo bi won se ki mo yato omi tutu ati omi gbono ti o ba papo awon to wa bọ́ṣì ni mọ̀ ẹ̀ náà ò ní ìjọ ti ẹbí pọ̀nà gbogbo àwọn tó tẹ̀lé wa ẹ má fi àdúrà ìṣeré o ẹ ní ìjọ ti ẹbí pọ̀nà ó lé Oodua ọ̀nà nínà yìí gbogbo àdá ó lé yín láyé a máa yọrí sí rí ayọyọgo ayọyọgo ayo yo go loruko ta pe won iyo na nitori wi pe enikeni to ba ti ri ayo yo go to tun ri ayo yo go ma baba orun mi laja ejidi to diri elumere ato mebo Role Oodua atu ori eni ti o sun ose o gbera lo tun fe o ni ohun o fe lo fi iyo o lo fe lo fi yora baba ba o lo fe fi iyo yora eni keni to ba ti fi iyo yora o fi ayoyo go o fi ayoyo go o fi ayoyo go ma go ma o fi yora eni keni to ba le ti fi iyo yora bayi ọ̀rọ̀ ayọ̀ ló máa ń dé bá o. Ọmọ ìdúró kọ tàlẹ̀ dún pé iyọ̀ ó fi iyọ̀ yọra lẹ́yìn o. Ọ̀rọ̀ ayọ̀ ló máa ń dé bá ẹ. Ọ̀rọ̀ ayọ̀ adébáyé láàárọ̀. Wíṣẹ́ àfọ̀gbọ́. Adébáyé lọ́sọ̀. Adébáyé lálẹ́. Ẹnikẹ́ni ò ní gbà ṣe. Tinútinú ni mo fi ń ṣàdúrà fún ẹni èmi. Ọlọ́run Olódùmarè. Aba mi mú gbàdúrà ìlúṣẹ́. Tó o bá gba gbogbo báyìí tó o kọrin tó o dun aráyé inú ọmọ aráyé ò mọbi tí bàtà ti tẹ́ lẹ́sẹ̀ ó ṣe gbogbo ìgbà náà ló máa jí tí ló máa ń dùn gbogbo tó bá máa bà á nínú jẹ́ ayọyọgo mà lẹ́ni ọ̀rọ̀ ayọ̀ ti dé báyìí. Ani lẹ́ni iṣẹ́ ọ̀rọ̀ ayọ̀ dé báyìí. Ọ̀rọ̀ ìbànújẹ́ ò jẹ́ tí ẹ̀ mọ́. Màmá ń ṣe fàyà. Ọtí mọ̀rọ̀ gúnlẹ̀ àwọ ọlọ́fin mà ló ń ṣe. Ọtí mọ̀rọ̀ gúnlẹ̀ àwọ ọlọ́fin ló ń ṣe o. Ọtí mọ̀rọ̀ gúnlẹ̀ àwọ ọlọ́fin ló ń ṣe. Nígbà kùtùkùtù òwúrọ̀ ní òtún fẹ̀. Ọtí dẹ̀ rí i. Ó ti wáyé ní ìwà ìbọra rí. Òun ló máa ń dun ọlọ́fin Oodua àtẹ̀wọ̀rán ló máa ń dùnú tí inú ọlọ́fin bá bàjẹ́ aníkan bá ń wá ọtí lọ ọtí á máa dùnú ibi ìbànújẹ́ wọn ń bá ọtí bẹ́ o ibi ayọ̀ náà ti máa ń bá ẹnikẹ́ni tó bá ní ìbànújẹ́ báyìí fúnra rẹ̀ ló máa ń tọ ọtí lọ á lóun fẹ́ mú òun fẹ́ pa ìrùn rẹ òun fẹ́ kọ́rọ̀ òun dayọ̀ nítorí pé ọtí mọ̀rọ̀ gúnlẹ̀ àwọn ọlọ́fin ló ń ṣe o tóun bá balẹ̀ ipa tóun máa ń ní o máa ń yàtọ̀
gbogbo ma raye dite mo eniyan ti wa saye gba yen oniyan ni won pe won won ma niyan won ma nlo be won dite mo ti ike ti wa ojo ti pe won gbe oti gegegege won gbe lo seyin odu lotu fe won gbe oti lebe oti ni kini mo se fun yin won se won nikan ni olodumare dani won nikan lo niyan ni won nikan kon lo niyan won nikan kon lo lobe kilo de tu je ko won lo mama du odu a te won ronu oba wo lo oni ntori yan fun mi ye oni a fe ta pada si asa lo orun oni je ba danu pada oni ti igba ba lu je ba de ba ye ma ma wa mi kiri won la o ma da ba la so mi so lokio won mo ti won ji je mo won ri pa da si so lo oludu ma ni won ba mo ti won ba yin lohun o ti ni asabasa ore bore anomu toga gbogbo eyin amo araye e ba wa mi kaakiri ni gbogbo igba e ma ma yin mi lohun ni bo se yin oti lorun o ma raye oni yen lorun ashe gbogbo wa ta wa bi ashe o ma raye oni yin wa lorun eyin le wo oti wo ni won yin lorun ni oni egbe mi gegege oni gbogbo igba te ba ti fe lo mi e ma ma gbe mi gege ni bi won se gbe oti gegege ti o ki jabo fo e jabo fo laye ni oni nuru ti ta iro le mama wa mi kaakiri to ba npo ti bayi te ba le se to ti npo ti bayi wahala na ma fi npo ti to ma di nkan te mu oti adura le o koro wa da aiso na so lock your oni ka ma 44 oti la mi fowo to ku ba ku bayi oti na ma da si lara oloyibo ma pe ni embarrassment ikede lock your ti awon eniyan to ba se ounje to ba me ko je na pe laye oti na ma da si lock your awon kan ri a ese ounje ka won mo ti o je cake ni ki no da si cake to fi pe so o ti ma yo ti mu be yen eno ti o kin ti eni ti egbe egbe ko lo de eno ti ti o de kin ti ba eni ti lo ba olori egbe yin re oni ti legbe o ase olori egbe oni ti logba o ase gorogoro aye oni lu fun yin ase kabisi asude o na lo wa bi ile ile olobi atepe e ma tele aye ipe o ase atepe lo bi ajomi sora ajomi sora lo bi oro sife ni atete ko se oro ti wa oro si nbe pelu imi no so ko anore bi osupa so akio ajo mi sora to gbe oro si fe e ni si so oro lo bi ese ise yin laye ko ni bi o ma raye nu ise le fi debi ise le fi wo so si raye lo eyin le mo aso to wu ni wole ni boyo mo ke kan le fe gbe ni o abe fe sako si nkan ise yin lo ma ni a irin yin gan ise ni ise yin le ni ko ni bi o ma raye ise lo wa bi edan nitori pe ki edan ko to yo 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 ko to do kini aworun ati ku sarasa e pe laye o e fi rorun lu ba o gbogbo ti mo wile ni ara ro mo e lo wa bi ayo e di fojo lojo lo gbogbo ti mo wile ara ro olugbo wa jagbo olode orun gbo wa pe o olugbo wa jagbo olode orun gbo pe oni ti ba wa le oni ti ba pe o lo ma je mi oni ti ba wa lode oni ti ba pe o lo ma je mi oni toko toko lo ma fi je mi kabiyesi olodumare iwo na lo je be o olugbo wa jagbo olode orun gbo pe ti o ka ba ti ku bayi o ma fi ase ese enu eni ti ere ba kuba e ma fi ase ese enu eni toko toko ni ko fa je mi ojo ti o ku ba kuba ni ase ati iye e ma fo lo ojo ti akereju kan ba kan ile bayi lo ma kan ile pa
ojo ti isawuru ba ti foju ko odo o na lo ma ba odo lo gogo gogo o la ma gbo won agogo ohun ni ku mo elenu le ka olugun oja gbo lojo ro mo ye gogo jo ba ni lo ki aro ku ro mo o ti ri be o o ti se be o wa se e wi aye wi o Eba orun gba. O ti ni be. O ti se be. So gbo orun mi agba o ati orun. O ba le o ja se. E wi orun mi agba o ati orun. Allah sha risa. Lo aki o. O mi ni so se. Dabo dabo. E dabo e dabo. Ah eh. Ya. Eh eh. E fi ra ra fi. Ya ya. Ah ah. Ta ma subu o. Ta ma subu o. Ta ki mi na su pori temi. I'm going to go to the house.